èyí ni àwọn ìlànà tuntun tí ìjọba là kalẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ jàǹfààní ètò ẹ̀yáwó kẹ́kọ̀ọ́ fún 2025 sí 2026. Àjọ tó ń rí sí ètò ẹ̀yáwó àwọn akẹ́kọ̀ọ́ ní Nàìjíríà NAFON ti ṣí ojú òpó tí àwọn akẹ́kọ̀ọ́ ti lè ya owó fún sáà ẹ̀kọ́ ọdún 2025 sí 2026. Nínú àtẹ̀jáde kan lójú òpó àjọ náà, ó ní bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2025 yìí títí di ọjọ́ 21 oṣù kìíní ọdún 2026 ni ojú òpó náà yóò wà ní ṣíṣí. NAFON sọ fún àwọn akẹ́kọ̀ọ́ láti fi nọ́mbà ìgbaniwọlé wọn sílẹ̀ ẹ̀kọ́ tàbí nọ́mbà ìforúkọsílẹ̀ jáàmù wọn láti fi orúkọ sílẹ̀ lójú òpó rẹ̀. Wọ́n tún rọ àwọn ilé ẹ̀kọ́ gíga kí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ ya owó láǹfààní gbọ́ọ̀rọ̀ títí tí owó náà yóò fi tẹ̀ wọ́n lọ́wọ́. NAFON ní àwọn ilé ẹ̀kọ́ tí kò bá ti bẹ̀rẹ̀ ètò ìgbaniwọlé wọn fọdún 2025 sí 2026 gbọ́dọ̀ kọ lẹ́tà sí NAFON pẹ̀lú àlàkalẹ̀ ètò wọn fún sáà ẹ̀kọ́ náà kí ohun gbogbo lè lọ bó ṣe yẹ. Àjọ ọ̀hún rọ àwọn ilé ẹ̀kọ́ láti fi àkọsílẹ̀ nípa gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wọn, àwọn tó ti wà ní ilé ẹ̀kọ́ tẹ́lẹ̀ àtàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ṣọwọ́ sí wọn fún àǹfààní gbogbo àwọn tí àǹfààní ètò náà tọ́ sí. Nínú àtẹ̀jáde ọ̀hún tí agbẹnusọ wọn Ọ̀sẹ̀yẹmí Olúwatúyì fi léde, àjọ náà dúpẹ́ lọ́wọ́ àwọn ilé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà fún àtìlẹ́yìn wọn láti àkókò tí ètò ẹ̀yáwó àwọn akẹ́kọ̀ọ́ náà ti bẹ̀rẹ̀. Ó sì fi àkókò náà bẹ̀rẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ wọn síwájú sí i. Àjọ wo gan ni NAFON? Àjọ NAFON jẹ́ àjọ tí ìjọba Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀ láti máa yá àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà lówó lọ́nà àti san owó ẹ̀kọ́ wọn. Abẹ́ ètò náà, àwọn akẹ́kọ̀ọ́ yóò san owó tí wọ́n bá yá lọ́wọ́ ìjọba padà, àmọ́ wọn kò ní san èlé kankan lórí rẹ̀. Àfojúsùn àjọ náà ni láti rí i pé gbogbo aráàlú láǹfààní láti kàwé ní ilé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà láìsí ìdíwọ́ fún wọn látàrí àìrí owó san. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.